horoscope. Horoscope yẹn àwọn tó jẹ́ elements mẹ́ta ni wọ́n. Tàbí elements mẹ́rin ni. Alimau, aturabu, alhawau, annar. Four elements. Iná àtomi bára wọn mu. Iná àtomi wọn kì í bára wọn mu. Atẹ́gùn àtomi wọn ì bára wọn lọ. Atẹ́gùn àtomi wọn ì bára wọn lọ. Iyẹ̀pẹ̀ àtomi ló lọ. Iyẹ̀pẹ̀ àtomi ló lọ. Atẹ́gùn àti iná ló lọ. Atẹ́gùn àti iná ló lọ. Ayakumullah. Àmín. Àyàfi omi fẹ́lẹ́fẹ́lẹ́ wà. Atẹ́gùn fẹ́lẹ́fẹ́lẹ́ wà. Iyẹ̀pẹ̀ fẹ́lẹ́fẹ́lẹ́ wà. Iná bí ìmúmúná wà. Obìnrin tó bá játẹ́gùn gidi tóun pẹ̀lú iná gidi tí wọ́n bá pàdé yóò fẹ́ yóò jò. Yóò máa kẹ̀. Ntí ò tó yóò máa pe rẹ̀ bẹ́ẹ̀. Obìnrin yẹn ló ń fẹ́ níná. Akramakumullah. Masha Allah. Ránẹ̀ ló lò. Bí ó ṣe fẹ́ tí ó fi fẹ́ pa. Òun nìyẹn òun ni. Allahu Akbar. Torí tí ó bá ń fẹ́ fùú tọ́nà máa wú ní Akramakumullah.